السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. صلى الله عليه وسلم Oh,
Alhamdulillah, Baba. Amen. Amen.
I will not be able to do it.
فكي ودليل اها دليل الفكي اون لانلو اون لاون اون لاسان اون لاسان باجو ما با سو ني با ati yeku yo je kunu e wo do fe ku wa e ti ya ta en si e pada na so ta fi ha ga le ma hi o le wa na wa do wo wa ta ni si ni ti won si bi o to ri mo ro ri pe life ni won si bi eh na awa en ti e pe fun afa Suleiman يا بارئ الكوثر بريا ليس يتقنه لا تسلم الكوثر فات الكوثر باريا يا الله تابعت به فافنكم ما انت يا الله تبعت وبنك ni o taasi ẹn tó ma fa gbé àti ẹn tó ma fa ta sọtí gbẹfà tí o bá gbé dáadáa tábà tábà o ní ìrí ta lórí kò ní tọ́ àtẹni tó hun ọfà tó gbé ọfà àtẹni tá gbé fún wípé kó ta àwọn méjèèjì ni wọ́n láàmà yìí fáwọn Suleiman Farouk orí ìta ọ̀rẹ́ tó fi parí ìta kìí ṣe tèmi tó èyí tó yìn ní òsì kìí ṣe yàn án ẹ̀rọ ẹgbẹ́ mi ní kìí ṣe ẹyìn ní mò ń sọ̀rọ̀ pa ẹ̀ rárá ṣùgbọ́n gbogbo ara mọ̀ lórí kàkà yìí ẹni tí wọ́n dẹ̀ ẹni tí ò ní mímọ̀ náà máa gbé mímọ̀ yìí dá. Ẹ̀yẹ́ kúrò ẹni tí ò ní mímọ̀. Ẹni tí ò ní mímọ̀. Ó mọ̀ ọ̀rọ̀ tó ń jáde. Ó máa ń gbé ọ̀rọ̀ tó ń jáde ọ̀rọ̀ mímọ̀ yìí. Ẹ̀yẹ́ kúrò là. Ṣébi dáfọ́ tó ò bá róòrùn ṣé kó òun ta sí lára. Ìyẹn ó ń sà oríta inú orílẹ̀ ìta ẹ̀ ọ̀tọ̀ ni kéèyàn sọ̀rọ̀ ọ̀tọ̀ ni ó practicalize ọ̀rọ̀ theoretical aspect àti practical aspect theoretical aspect tó lè sọ ọ̀rọ̀ tó ọmọ kọ́ yìí lọ sí ọjọ́ àmọ́ nílò àmọ́ kéèyàn lò kó sọ kó tó wá lò méjèèjì ló ṣe fún apapọ̀ so ó sọ bẹ́ẹ̀ni èmi tó ti wá lò lówó tó tún náà ìyá ni wá sí tuntun náà òun lówó tó ná ibi nǹkan tó ń mú ókè èyí tí mo fẹ́ sọ̀rọ̀ kúrímọ́ ààyè tí gbogbo á ti jáde náà nìyí lọ́dà kúrímọ́ ẹbẹ̀ nǹkan báyìí lèyí náà ṣe síbẹ̀ lówó tó ṣe ẹ̀yà ń bínú wọ́n là tó ń bínú yọ ó fẹ́ mú ni owó ṣòro orí owó sì ṣòro kótó owó wá ṣòro ọdẹ tó lè dùn bẹ́ẹ̀ náà pàápàá jùlọ ibi tó ṣe ṣòro ọdẹ ní ibi gbogbo àwọn olówó yẹn wọn yìí náwó ọkẹrẹ ní olówó tó tí ó ná mú tí ò ní bojú ẹ̀yìn obì gbogbo àwọn owó tẹ̀lé rí tí wọ́n bá gbé táwọn tó bá bọ́ta tó bá fẹ́ fún ìjọba lówó tí wọ́n ń donate 1 billion 1,500,000,000 ó ní contract tí ó fi gbà
àbí yìí tó bá tó jẹ́ commission ìjọba bẹ́ẹ̀ lóde àjọ fún wọn. Náà ó sì yẹ pé owó. Lọ́dọ̀ wọn. Lọ́dọ̀ wọn ní pé ẹ̀rí mi. Wọ́n ti bá wá contract wá. Ẹ fún mi. So àwọn ní wọ́n sì ṣe ìtìbáwò ẹ̀ yíde. Ìjọ táwọn fẹ́ ní ìdí owó gan. Ọmọwó wa. Ọ̀dẹ́ yẹn lẹ síbi tí ó retí wípé òun fẹ́ gba nǹkan kan ń bẹ̀. Ìyẹn ni nínáwó. Ẹ lọ sí ìgbàlè pé nínáwó. Ẹ̀ẹ́dẹ́sẹ̀ bẹ̀rí mú. Mẹ́yẹ ju dùbí mẹ́rin. Wa mẹ́ jẹ́ dàbí nẹ́ẹ̀sì nẹ́ẹ̀fí sẹ̀tẹ̀ àkọ́rọ̀m. Ẹni tó bá a pe ọ̀nà rẹ̀, a lè pé ní odó, a lè pé ẹni tó náwó lọ́lọ́ rẹ̀. Àmẹ́ni tó ná ẹ̀mí, tó ná tó wọ́n lára ẹ̀, tó ná àsìkò ẹ̀, tó tún wá ná owó náà. Èyí ò ní Abraham, tó lọ ọ̀nà wa. Ọlọ́rẹ títí ẹ ga jù mú. Sọ nípa bẹ́ẹ̀, ó ná fún wa, ó ná sìkò ẹ̀, ó ná mímọ̀ ẹ̀, ó sì tán wá ná àásìkò ẹ̀. Wọ́n á fi kọ́ wa wípé à ń ná. Kìí ṣe kó òun èmi máa ń sọ ní ṣe olówó ni, kìí ṣe kó lówó. Èmi máa ń sọ. Níjọ́ tí àwọn Àwọn tí wọ́n máa ń ní ẹ̀mí tó ga wípé tó ga lọ sáfẹ́ẹ́. Láti ṣe ókùn. Fẹ́ ṣe ókùn mi ṣe tó sì ń ṣe ọlọ́run fẹ́ràn àwọn tó bá rí bẹ́ẹ̀. Kí àmà wá lò wò wípé ìdí òun tó wá fún bámà ní èyí tó wà lọ́wọ́ mi. Kò máa ní ò máa ní wọlé, èmi ò sì ní wọlé. Àwọn ni wọ́n kọ́ mi wípé. Iná àwọn akíkàmù tí wọ́n wá gbé àti máa fi yọ́n fi máa fi jẹ ìdíkà yà tí ká máa fi gbé ìdíkà. Ìjọba náà ń sọ́nà àlákò rẹ̀ ibi ìkọ̀rọ̀ èyí tó mọ̀ yóò wá wá. Ìbára lè èyí tó mọ̀ ó sì wá wá. Gbogbo ìjìká wa yìí lọ́rọ̀ tó wá sí kí wá síbẹ̀. Ìyá kí wọ́n wà. Àwọn ìtọ́ á sì ti wá sílẹ̀ ó kú dẹ́mdẹ́mú. Ó kú dé. Àwọn báyìí. Ó dé àjẹ lọ́wọ́. Bá ti wá èyí tó wà lọ́wọ́ tó bá ti bínú ìmí ò sì ní sọ̀kalẹ̀ sílẹ̀. Àlá. Àmọ́ tó bá ti du èyí tó wà lọ́wọ́ rẹ tó bá jìnnà báyìí. Ìmí ò túmọ̀ sọ̀kalẹ̀ sílẹ̀ ni. Yóò máa sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ bí wọ́n ti ń mẹ. Àlá. Ọlọ́run ká kò ṣe bẹ́ẹ̀ fún sales man náà. Wọ́n á ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ pẹ̀lú. Àti kò kú ẹni kọ̀ọ̀kan àwọn alága àti ẹni kọ̀ọ̀kan àwọn ní àtàrà wà nítorí okòyì. Alhamdulillah. Alhamdulillah. Tábà pè ara àta. Ẹjọ́ tí Ayọ́ Sùlùmán tó pé mọ́tò. Èmi ọ̀ máa ń gbé wọ́n tẹ̀lé lọ. Wọ́n tẹ̀lé lọ òbí. Ẹyẹ àkọ́mọdé náà. À ń gbé àtẹ lọ. Nígbà tó wá ń dá àwọn fẹ́ ṣe ṣáàkà. Ìjọ náà sì ti ń ṣe òfin. Ẹ wá yá. Ó wá síbẹ̀ rí. Ó sì fẹ́ kí wà. Ọkọ ráyẹ̀ kan sí bàbá Aládì. Wọ́n á sọ fún bàbá Aládì. Yáyá Fulani. Ok, màá wá. Pẹ̀lú òkú ọlọ́run. Àwọn mo fẹ́ tábù. Tábù yẹn tí o bá ti kọ́ ní àbẹ́tì ò bọ́ sí tábù tó ní fẹ́ tábù kan. Ọ̀dà màá wá.
Ah, pardon.
China de. Oh God. But in here, who's here? Oh, you say me back. Yeah. Ah,
Ti máa ń sọ ti pẹ́ ìyá ìlú Sulemani